Thank you, our Father. In Jesus' name we pray. Before I go in, God bless you as you are seated. Before I go into the message proper, I want to thank all our AGS for their support and prayer. I want to thank the pastoral team, all our pastors. You are wonderful people. All the group leaders in the church, all the groups, every member of the church, you are all wonderful people. We appreciate you. Together, I pray for all of us. We will not fall by the wayside. We shall make it to heaven in the name of Jesus. Open your Bible with me to Psalm 140. We are going to read 2 verses, and I'm going to read from here. Psalm 140. I read verse 4 and verse 5. Are we there? Say, keep me, O Lord, from the hands of the wicked. Preserve me from the violent man who have proposed to overthrow my going. Look at that verse 5 very well. The proud have hid a snare for me, and cause they have spread a net by the wayside. They have set gins for me. The proud, they hide the snare. They have laid a net. Wickedness of the highest order. Psalm 141. Look at what the psalmist says in verse 9. Psalm 141. Verse 9. He said, keep me from the snares which they have laid for me, and the gins of the workers of iniquity. Let the wicked fall into their own nets. Why that I wither escape? The wicked, they are going to fall into their own traps. That trap which they have set for you, you are not going to enter into that trap. The owner of that trap, the sender of that trap, they will enter into that trap. In the name of Jesus. This morning, by the special grace of God, I am speaking on what I call surviving the traps of the wicked. Surviving the traps of the wicked. Beloved, the wicked ones are on daily basis. They are on rampage, seeking to trap human beings. Even seeking to trap children of God. That is why the Bible says they have laid a snare. Anybody that has laid any snare for you or for your family, I stand on the altar of God at this hour. They shall enter into that trap. I said they shall enter into that trap. Any trap that they have set for you to bring you back to 0 point, as the Lord liveth and the Spirit is alive, it will not catch you and your family. In the name of Jesus. My beloved brethren, the season where we are now is a season of wickedness on high rampage. Many marriages have entered into trap unknowingly. Many marriages are in traps. Businesses are in trap. A whole country is in trap. In fact, countries are in traps. It is only those people who are children of the Most High, who allow God to direct their ways, who allow God to guide them in whatever they do. They are the only one that can survive the time where we are now. Brethren, one man collected his
gratuity. Ọkùnrin kan gba owó ìfẹ̀yìntì rẹ̀. He collected his gratuity. Ó gba owó ìfẹ̀yìntì. And he was happy. Bẹ́ẹ̀ nínú rẹ̀ dùn. All of a sudden, lójijì. a young man came to him. Ọ̀dọ́ kan tọ̀ wá. Say, we know how to do it. Ó lóun mọ bọ́n ṣe ń ṣe. We know how to do it. Ó mọ bí a ti lè ṣe. When you give us 200,000, tó bá fún wa ní ẹgbẹ̀rún in a month's time, láàrin oṣù kan. that your 200,000 will become 400,000. Ó di ìgbà lọ́nà. So if you give us 1 million, tó bá fún wa ní within mílíọ̀nù kan 30 days, láàrin ọgbọ̀n ọjọ́. your 1 million becomes 2 million. Mílíọ̀nù kan rẹ̀ yóò di mílíọ̀nù méjì. Brethren, Ará. it was a trap. Ìdẹ́kùnrin. We thank God for the life of that man. Ọpẹ́ ni fún ìgbé ayé ọkùnrin yẹn. Recently, I opened an account, bank account, Láìpẹ́ mo ṣí ilé ìfowópamọ́ kan. and I was expecting them to give me the details, Mo wá ń retí pé kán fún mi ní báwo ló ṣe yẹ. to give me the bank details and every other Láti thing. fún mi ní iye tó kù náà. All of a Àpò owó sudden, lójijì. I received a call. Mo gbọ́ ìpè. That person mentioned the name of that bank. Ẹni yẹn dárúkọ ilé iṣẹ́ yẹn He ìfowópamọ́ yẹn. mentioned, say, this is your OTP, Ó ní orí this is your bank account, nọ́mbà yín rèé. this is your so. Ibi tí ẹ̀ ń fowópamọ́ sí. And I was nọ́mbà rẹ̀ happy. ní. Inú mi sì dùn. Not knowing that it was a scammer. Láì mọ̀ pé gbájú ẹ̀ ni. The person now said, Ó wá ní. give us your PIN code. Ẹ fún wa ní. Give us your kóòdù. BVN number. Kóòdù àti BVN nọ́mbà yín. I said, just wait for me. Give me some minutes. Let me check. Mo ní ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀. He said, you should know it off. You should know it. Say it now. Many people are waiting. Many people are waiting. Ọ̀pọ̀lọpọ̀ ló I said, just give me some seconds. Mo ní ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀. Lo and behold, as soon as I look at my phone, Mo ṣe wò ó. the true caller, The say, true caller. scammer. Ó sọ fún mi pé gbájú ẹ̀ ni. It was a trap. Ìjẹkùnrin. Thank God I did not enter into that trap. Ọpẹ́ ni fọ́lọ́run pé mi ò wọnú ẹ̀. I am praying for you once again. Mo ń gbàdúrà fún yín lẹ́ẹ̀kan sí. You shall be delivered from the snare of the A ó fowlers. gbà yín lọ́wọ́ You ipá shall be àwọn delivered from the agbájú ẹ̀. snare of the fowlers. A gbà yín lọ́wọ́ ìkẹ́kọ̀ọ́ What pẹpẹyẹ. is a trap? Kí ni à ń pè ní ìdẹkùn? What is a trap? Kí ni à ń pè ní pàkúté? It is a device set to catch a victim. Ó jẹ́ ohun kan tí à ń lò láti mú àwọn èèyàn. It's a device Ó jẹ́ ohun kan that they have set èyí tí wọ́n ti rán to catch a victim láti mú ènìyàn without the knowledge of that person. láì jẹ́ kí ó mọ̀ sí i. It just sets the trap. Wọ́n á kàn dẹ tàkúté They want to yẹn. catch a person. Wọ́n fẹ́ mú They want to èèyàn. put such a person in Wọ́n bondage. fẹ́ fi ẹni yẹn sínú In ìgbèkùn. Judges 16 verse 6. Nínú ìwé onídàájọ́ orí Judges kẹrìndínlógún. chapter 16 verse 6. Orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹfà. Delilah said to Samson, Báyìí ni Dèlílà ṣe wí fún tell Sámúẹ́lì. me, I pray thee, Ó ní mo bẹ̀ ọ́ ní sọ́kùnrin. wherein thy great strength lie. Níbo ni agbára rẹ wà? A wife to the husband. Aya nìyẹn o. 3 times. Ẹ̀ẹ̀mẹ́ta. She requested for the same thing. Òun ló béèrè fún òun kan náà. Unfortunately, Ó ṣe ní láàánú. Samson did not know that it was a trap. Sámsónì ò mọ̀ pé pàkúté ni. And he was caught into that trap. Bẹ́ẹ̀ ni ó mú. He ó wọnú rẹ̀. entered into that trap. Ó wọnú pàkúté yìí. And that trap that he entered into Inú pàkúté tó sì wọ̀ yìí. make him to become nobody. Ó sọ di ẹni I tí ò am jámọ́ praying for kankan. somebody with a louder amen. Mò ń gbàdúrà fún ẹnìkan tó lè ṣe àmì Any ńlá. trap that they have set for you to make you Mr. Nobody. Àkúté yòówù tó ti dẹ láti Any sọ ẹ́ di kò trap tó- they have kò ṣe set for you kankan. to make you Mrs. Nobody. Àkúté tó ti dẹ láti sọ ẹ́ di kò ṣe In the kankan. name that is above every other name, Lórúkọ tí ó ju gbogbo orúkọ the lọ. owner shall enter into that trap. Ẹnìkan ni ó kó sí i. The person that set that trap, Ẹni tó dé tàkúté yẹn. they shall enter into that Máa trap. wọ inú ẹ̀. In the name of Jesus. Lórúkọ Jésù. What is a trap again? Kí tó ni tàkúté? It is a device Ó jẹ́ ohun kan set to ambush a person. tí a rán láti dọdẹ ẹnìkan. They will set it to ambush a person. Ohun tí a dẹ láti mú èèyàn. What is a trap again? Kí tó ni tàkúté? It is a net Ó jẹ́ ohun kan that has been fashioned by a person to catch another one. èyí tí ẹnìkan ti dẹ láti mú ẹlòmíràn. A net. Ó jẹ́ àwọn They have fashioned it èyí tí wọ́n ti dẹ to catch a person. láti mú èèyàn. One man wanted to hand over to me Ẹnìkan fẹ́ fàṣẹ in níbi my lọ́wọ́ place of work. níbi iṣẹ́ mi One morning, ní àárọ̀ òkèjọ́ kan. the man was taking pap and akara, Ọkùnrin yìí mú ẹ̀kọ́ àti àkàrà lọ́wọ́. and the man sent for me. Ó wá pè mí. When I got there, Nígbà tí mo dé ibẹ̀. 2 spoons, Síbí méjì ló wà ń bẹ̀. one for the man, Ìkan wà fọ́kùnrin. the other one for me. Ìkejì wà I fún mi. look at the pap, Mo wo ẹ̀kọ́ yìí. I look at the akara. Bẹ́ẹ̀ ni mo wà It àkàrà. was the akara ilepo.
And I begin to wonder, when last did I eat akara elepo? He said, it's a good meal. That's why one should be eating in the morning. I look at the man. I said, this man wants to trap me. That day, Holy Spirit of God spoke to me. And I used a way to tell them that it's not yet time for me to eat. So if you are here as a man and you eat just anything, you can eat anywhere. My beloved brethren, I am bold to tell you, you may be entering into a trap. What is a trap again? It is a hidden trick of the enemy. A hidden trick of the enemy to make you to become a prisoner. Hidden trick. Something that you will not even know, you will not even observe. So as to make you to become captive. In Genesis 39 verse 7, the Bible says, Genesis 39 verse 7, it said, and it came to pass after this thing that his master's wife cast her eyes upon him. And she said, lie with me. That was Potiphar's wife and Joseph. He said, lie with me. Some people would have taken that one as a free sex. Lo and behold, it was a trap. Thank God for the life of Joseph. You will close your eyes as you are seated. Close your eyes and pray this prayer. Say, anybody that has set trap for me, anybody that has set trap for me, as I am praying now, enter into that trap yourself. Enter into that trap yourself. Anybody that has set trap for me, enter into that trap yourself. Enter into that trap yourself. In the mighty name of Jesus. Enter into that trap yourself. Anybody that has set trap for me, I command you to enter into that trap. I command you to fall into your own trap. I command you to fall into your own trap. In the mighty name of Jesus. Fall into your own trap. Fall into your own trap. Fall into your own trap. Anybody that has set trap for me, set trap for my wife, set trap for my children, as I am praying now, enter into that trap yourself. Enter into that trap yourself. So shall it be. In Jesus' name we pray. Beloved, there are wickedness in our environment. And you cannot afford to be ignorant of the devices of the enemy. On a daily basis, people are setting traps for one another. One young boy, very brilliant a boy, in his school stats, all the 9 subjects, A1. All the 9 subjects, A1. He applied for scholarship. 3 scholarships at the same time. So he had to choose the one to go. 48 hours to the time the boy would travel. 48 hours. The friends. The friends. They said they are organizing a sent forth party for him. And lo and behold, they organized it. They organized the sent forth. But at that they are sent forth, at their sent forth, the boy did not know it was a trap. That place, they drank. They ate. Guests were there. And he too, that has a colorful destiny. He was given a small girl. Lo and behold, very early in the morning, while they were coming back home, they were arrested as an armed robber. And that ended his education. What happened to that boy? Trap was set for him. My beloved brethren, we are going to pray this morning.
As a child of God, Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. you cannot afford to enter into the trap of the O enemy. gbọ́dọ̀ wọnú pàkúté àwọn The ọ̀tá. person that set the trap, they must be the one to enter into it. Pàkúté yẹn gangan ló gbọ́dọ̀ wọnú rẹ̀ lọ. The Lord, Olùfẹ́. I heard the story of another married woman. Mo tún gbọ́ ìtàn obìnrin mìíràn tó ti This lọ́kọ. woman Obìnrin yìí, had an engineer as the husband. ọkọ rẹ̀ onímọ̀ ẹ̀rọ ni. Everything was going on well with this woman. Ohun gbogbo ló ń lọ déédéé fún obìnrin This yìí. woman had 4 children, Obìnrin yìí ní ọmọ mẹ́rin, 3 boys, ọmọkùnrin mẹ́ta, 1 girl. àti ọmọbìnrin kan. Everything was going on well in the Ohun gbogbo family. ló ń lọ déédéé nínú ẹbí And yẹn. this woman Obìnrin yìí, had a very big supermarket. ó sì ní ilé ìtajà ńlá When the kan. husband closed in the place of work, Nígbà tí ọkọ bá kò lẹ́nu iṣẹ́, the driver will carry the man to the shop of madam. awakọ̀ yóò gbé lọ sí ibi ìtajà The driver arábìnrin will rẹ̀. take the vehicle home. Awakọ̀ yóò wá gbé ọkọ̀ lọ sílé. The man will stay with the wife and the children. Ọkùnrin yóò dúró ti Everything ìyàwó was àtọmọ going rẹ̀. there. Everything was going on well Ohun with gbogbo them. ló ń lọ déédéé pẹ̀lú wọn. One day came. Ọjọ́ kan wá dé o. A close friend of madam came. Ọ̀rẹ́ tímọ́tímọ́ obìnrin yìí wá Said, wá. are you sure that this your husband really loves Ó you? ní ṣé o mọ̀, ó rí dájú pé Are you ọkọ sure ìfẹ́ràn that this rẹ̀. your husband really loves you? Ṣé ó dá ẹ lójú pé ọkọ yìí nífẹ̀ẹ́ rẹ̀ And the one tòótọ́? said, he's trying, he's trying. Ó ní ó ń gbìyànjú. He's trying. He will come back from the place of work. He will stay with you. Tó bá kò níbi You iṣẹ́, go yóò wá together jó. in the night. You go home Lálẹ́, together. ẹ jọ máa He lọlé. said he's trying, Ó he's ló ń trying. gbìyànjú, ó ń gbìyànjú. That one said, that trying is dangerous. So Ó ní ó ń gbìyànjú yẹn, ó léwu say, I o. will take you to one Baba. Màá mú ẹ lọ sọ́dọ̀ And when we bàbá get to that Baba, kan. Nígbà tẹ́ bá he débẹ̀, give you a love concussion. á fún ẹ ní You are the only one you'll be looking at your eyes. owó You nìkan ní will a máa never wojú look ẹ̀. at another person's Kò ní eyes. wojú ẹlòmíràn láéláé. She got the concussion. Ó débẹ̀ ó mú Immediately she used the concussion. bó ṣe lo oògùn yìí. What the husband was not doing in the house, Ohun tí ọkọ ò lè ṣe lé, the husband started doing it. ó bẹ̀rẹ̀ sí ní ṣe. Beating started. Lílù dé, Hatred started. ìkórìíra The dé. man will come home very late in the night. Á dé lálẹ́. Lo and behold, Kíyèsí. when the beating was too much, Nígbà tí lílù yìí pọ̀, the woman had to pack out of the house. obìnrin láti kókó nínú And ilé. this same friend of ours Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ kan yìí now náà, take over. òun ló bá gbà I'm kóso. praying for someone here this Mò morning. ń gbàdúrà fẹ́ni kan níbí láàárọ̀ yìí. Anybody that want to take what belongs to you, Ẹnikẹ́ni tó fẹ́ gba ohun tó jẹ́ tiẹ̀. they shall fall down and die in the name of Jesus. Wọ́n á sì kú lórúkọ Say they shall Jésù. fall down and die in the name of Wọ́n Jesus. á sì kú lórúkọ So, Jésù. young ones, if you are listening to me this morning, Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ bá ń tẹ́tí sí mi láàárọ̀. listen to me very well. Ẹ tẹ́tí dáradára. I love you. That boy that is saying I love you. Mo fẹ́ ọkùnrin tó sọ pé That mo boy nífẹ̀ẹ́ that rẹ. is saying you are the sugar in my tea. Ọkùnrin tó sọ pé ìwọ ni ṣúgà inú tíì mi It's yẹn. a trap. Tàkúté ni. It's a trap. Tàkúté ni. That boy that will take you to eateries, Ọkùnrin yẹn tí ó gbé ẹ lọ sílé will oúnjẹ. buy so many things for you. Tó ra ohunkóhun ọ̀pọ̀lọpọ̀ Expensive thing, he will buy it for you. ohunkóhun tó bá fẹ́ òun náà You ni. look at that boy very well. Wò ó dáadáa o. You see all her body, Wàá rí gbogbo ara rẹ̀. all the paintings. Gbogbo àwọn tó ń kọ́. Not only that, Ìṣe yẹn nìkan. he put on earring. Man, putting on earring. Ọkùnrin tó fi ẹtí You sétí. see chain, everything. Wàá rí chain. And we are saying he loves you. Bẹ́ẹ̀ ló sọ pé òun nífẹ̀ẹ́ rẹ. It's a trap. Tàkúté ni. He's inviting you to his parents' house. Ó ń pè ẹ́ wá sílé àwọn òbí rẹ̀. When the parents are not around, Nígbà táwọn òbí rẹ̀ ò sí he lé. will never invite you when the parents are around. Kò ní pè ẹ́ nígbà táwọn òbí And you wà are lé o. saying he loves you. Bẹ́ẹ̀ ló ń sọ He pé ó loves nífẹ̀ẹ́ me. rẹ̀, ó nífẹ̀ẹ́ He rẹ̀. loves me. Ó nífẹ̀ẹ́ rẹ̀. What does he know about love? Kí ló mọ̀ nípa ìfẹ́? It's a trap. Tàkúté ni. It's a trap. Tàkúté ni. Young ones, Ẹ̀yin ọ̀dọ́. don't destroy your tomorrow. Ẹ má ba ọjọ́ Don't ọ̀la yín jẹ́. enter into trap. Ẹ má wọnú Many tàkúté. people have entered into such trap. Ọ̀pọ̀ ti wọnú tàkúté bẹ́ẹ̀. And up till today they are crying. Títí lónìí ni wọ́n sì ń ké. I pray you will not cry in the name of Gbàdúrà pé Jesus. ò ní sunkún All lórúkọ those Jésù. sugar-coated mouths. Gbogbo àwọn tó jẹ́ pé Oh. ẹnu wọn dùn yẹn. Sugar-coated thing. Say sweet thing, sweet thing. Ọmọ ẹnu wọn dùn, wọ́n lè sọ ohun tó dùn. It's a trap. Tàkúté ni. Brethren, Ara. when you are going along the street, Nígbà tó bá ń lọ you see lóòpópónà. job vacancies Ó wá rí i by pé the wall. They say 50,000, 40,000. Apply. Iṣẹ́ wà nílẹ̀. Apply. 40 náírà. Brethren, Ọgbẹ̀rún 40. 40,000 job. Iṣẹ́ 40 Nobody will náírà. go and paste it on the wall. Ẹgbẹ̀rún lọ́nà 40 In náírà. Nigeria of Tọ́lọ̀ today, lẹ̀ márùn ògiri ní All Nàìjíríà those òní. ones, they are Gbogbo àwọn trapped. yẹn, Tàkúté ni. I pray for you. Ó gbàdúrà fún ọ. You will not enter into their traps Ó in ní the wọ́n name of tàkúté Jesus. wọn lórúkọ Jésù. I say you will not enter into their traps Ó ní wọ́n in the name of tàkúté wọn Jesus. lórúkọ Jésù. Brethren, Ara. how do people enter into trap? Báwo làwọn yẹn ṣe ń wọnú pàkúté? Many people are entering into the trap unknowingly. Ọ̀pọ̀ ló ń wọ̀ láì mọ̀.
How do people enter into a trap? Báwo náà ṣe wọnú tàkúté yìí? Number one, Àkọ́kọ́, through the words of their mouth. nípa ọ̀rọ̀ ẹnu wọn. Through the words of their mouth. Nípa ọ̀rọ̀ ẹnu wọn. Some people are entering into traps. Àwọn èèyàn wọnú tàkúté. The Israelites, Àwọn ará Ishmaeli. when they were in the wilderness, Nígbà tí wọ́n wà ní aginjù. in Exodus 14 verse 12, Nínú ìwé Ẹ́sọ́dù orí kẹrìnlá ẹsẹ̀ they told kejìlá, Moses, wọ́n sọ fún Mósè. is this not the word that you have been telling you, Moses? Àṣẹ tá à ń sọ fún ọ ní Saying, Mósè. let us alone. Pé fi wá Let sílẹ̀. us continue to serve the Ká Egyptians. máa sin àwọn ará Íjíbítì. Is it not better for us to have died in Egypt Ṣé kò sọ fún wa pé ká kú ní Íjíbítì? than to die in this wilderness? Ju ká kú nínú aginjù yìí lọ. And God heard them. Ọlọ́run sì gbọ́ wọn. God heard them. Ọlọ́run gbọ́ wọn. Is it not better for them to have died? Ṣé kò dára fún wọn pé káwọn Lo and behold, if you read the Bible very well, kíyèsí tá a bá ka Bíbélì they all dáadáa? died in the wilderness Gbogbo wọn ni wọ́n kú nínú through aginjù the word of their mouth. nítorí ọ̀rọ̀ ẹnu I wọn. need to ask you, Mo gbọ́dọ̀ béèrè what are lọ́wọ́ wọn. those words Irú àwọn ọ̀rọ̀ wo that you are speaking into your life? ló sọ sínú ayé rẹ? What are those confessions that you are Àwọn making into ìjẹ́wọ́ your wo life? ló sọ sínú ayé rẹ? Children of God, we should be careful Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ with jẹ́ the ká kinds of kíyèsára. words that will make upon our lives. Irú ohun tí a bá sọ sínú ayé wa. I cannot make it. O lè It ṣe. is Ó finished. parí. This is the end of the road. Òpin rẹ̀ rèé. Who tells you that? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? God has not told you that. Ọlọ́run kọ́ ló sọ bẹ́ẹ̀. I am warning each and every one of us. Bẹ́ẹ̀ ni mò ń kírọ̀ fún ẹnì The kọ̀ọ̀kan wa. words that comes out of our mouth, Ọ̀rọ̀ tó bá ń tẹnu wa jáde. we need to be very, very careful Ẹ jẹ́ about ká it. máa kíyèsí wọn. When you look at the story between Jacob and Esau, Tá a bá wo ìtàn láàrin Jacob àti Esau. Esau said, Esau wípé. what profit does it birthright has Ó for ní èrè me? wo ni ọjọ́ ogún ìbí yìí ní fún mi? Just because of food. Nítorí oúnjẹ Is it lásán. what profit? Ó ní kí lè rè tí What ọjọ́ ogún profit? yìí. Èrè wo ló ní? I'm praying for you today, oh, Mò ń gbàdúrà fún ọ lónìí o. in your father's house, Nílé bàbá rẹ. in your mother's house. Nílé màmá rẹ. Anybody that has trap for you in there, Ẹnikẹ́ni tó ti dẹ pàkúté sílẹ̀ fún ẹ. the person, those people, Àwọn èèyàn they bẹ́ẹ̀. shall fall down and die. Ṣubú wá Say they sí shall kú. fall down and die. Ṣubú wá sí kú. What is another way through which people enter into trap? Ọ̀nà mìíràn wo làwọn èèyàn ṣe ń gbà wọnú Listen to me pàkúté? very well this morning. Ẹ ti sinmi dáadáa láàárọ̀ yìí o. The places you visit, Àwọn ibi tó ń bẹ̀ wò. through the places that you go, Nípasẹ̀ àwọn ibi tó ń lọ. born again Christian, Ọmọlẹ́yìn Kristi àtúbí. you are visiting harlots. Ò ń bẹ àwọn aṣẹ́wó wò. What are you doing there? Kí ló ń ṣe níbẹ̀? Born again Christian, Kìsẹ́nì àtúbí. you are following your friends Ò ń tẹ̀lé àwọn to ọ̀rẹ́ rẹ. drinking joints. Lọ sí ibi All ọtí. your friends, Gbogbo àwọn ọ̀rẹ́ they rẹ. are alcoholic. Gbogbo wọn You ọlọ́tí. don't have friends that take minerals. Kò sí ọ̀rẹ́ tó All mú your friends, ẹlẹ́rìndòdò. all the friends that you have, Gbogbo àwọn ọ̀rẹ́ they tó are the ní. ones that will go and stay there and they will stay there for long. Ẹ wá pẹ́ títí. And they will come out, they will come back at ago kékeré Nígbà tí wọ́n bá dé ó and di say, I òru. cannot do without Wọ́n them. láwọn ò lè ṣe My láì sí childhood wọn. friend. Àwọn We ọ̀rẹ́ mi grew ìgbà together. kékeré, a jọ dàgbà ni. All your friends, Àwọn ọ̀rẹ́ they rẹ. have 2, 3 wives. Ìyàwó méjì mẹ́ta ni wọ́n Let ní me nílé. tell you, Jẹ́ kí n sọ fún if you ọ. are still keeping companion with these people, Tó o bá sì tún bá wọn rìn. you are signing that you want to enter into trap. Òun wá fúnra rẹ fi hàn pé o fẹ́ wọnú pàkúté. Yes, you are saying that you want to enter into trap. O fẹ́ wọnú pàkúté. When God gives you a direction, Nígbà tí Ọlọ́run bá tọ́ ẹ sọ́nà. and say, no, God, I'm not going to that place. Oh, Òun ni Ọlọ́run I am going on my own. Mò ń dá lọ ni. God told Jonah, Ọlọ́run sọ fún Jónà. Jonah, I have an assignment for you. Mo níṣẹ́ fún ọ o. Go to Nineveh. Lọ sí He Nínéfè. said, Ó ní no. rárá o. And he took his passport, Ó sì mú ìwé boarded ìrìnnà a rẹ̀. vehicle, Ó wọ paid ọkọ̀. for the fare, Ó sanwó. and went to Tarshish. Ó gba Táṣíṣì lọ. You all know what happened to him. Ó mọ Are tó you ṣe. like that? Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ni ọ́? Beloved, Olùfẹ́. those places that you go, Àwọn ibi tí ò ń lọ. those places that you are entering into, Àwọn ibi tí ò ń wọ̀ lọ. it may be a place of trap. Ó lè jẹ́ ibi ìkẹ́kùn. Beloved, Olùfẹ́. what is another way Ọ̀nà mìíràn through wo which people enter into trap? ni àwọn èèyàn ṣe ń gbà wọnú pàkúté? The environment you live Agbègbè tí ò ń gbé. or the house where you live. Àbí ilé tó ń gbé. It may be a trap. Ó lè jẹ́ pàkúté. The environment where you live Agbègbè tí ò ń gbé. or the house where you live. Tàbí ilé tí ò ń gbé. Brethren, Ara. there are some environments. Àwọn agbègbè kan They wà. are called bewitched environment. Ó jẹ́ agbègbè tó ti gbàgbọ́ You see, if you live in that environment tó o bá ń gbé irú agbègbè bẹ́ẹ̀ on weekly basis,
lójoojúmọ́. You'll be seeing obituary. Wàá máa rí ìsìnkú. 40 years. Ọmọ ogójì ọdún. 32. Ọmọ ọdún 50 méjìlélọ́gbọ̀n. years. Ọmọ àádọ́ta ọdún. All the elderly ones, they are not dying. Àwọn àgbààgbà kú o. But the young ones, Bí àwọn ọ̀dọ́. they are the ones that will be dying. Àwọn ni wọ́n ń kú. If you enter a bewitched house, Tó bá wọnú ilé tó ti gbà you bọ̀dé. enter a house, Ó wọnú ilé bẹ́ẹ̀. all the tenants that you met there, Gbogbo àwọn ayálégbé tó bá ń bẹ̀. their vehicles, the vehicle that they took to that house Gbogbo ọkọ̀ tí wọ́n gbé débẹ̀. is already granted. Wọ́n ti gorí odó. In that house, Irú ilé bẹ́ẹ̀. no naming ceremony ever done in that Kò house. sí ìkómọ kankan tó wáyé nínú irú ilé bẹ́ẹ̀. And you are saying it doesn't matter. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé kò ṣe nǹkan kan. It doesn't Kò matter. ṣe nǹkan kan. The people that you are living with, Àwọn tó ń bá gbé. no, you are a born again Christian, Àtúbí ni wọ́n o. but the people that you are living with, Àtúbí ni ẹ́ ṣùgbọ́n àwọn tó ń bá gbé. they are drunkards. Wọ́n jẹ́ ọ̀mùtí. They are womanizers. Wọ́n jẹ́ ẹni tó ń gbóbìnrin kiri. And you are still keeping them. Síbẹ̀ ò ń bá They say, wọn this is my father's house. onílé bàbá mi. I am not paying anything. Mi ò sọ kọ́kọ́ I níbẹ̀. cannot leave my father's house. Why should I be paying there? Wọ́n ṣe máa wá lọ sanwó My nínú father nǹkan. has buildings, so many flats. Nígbà tí ilé bàbá mi wà ń bẹ̀. Beloved, Olùfẹ́, you may be entering into a trap. o lè máa wọnú pàkúté. Close your eyes as you are seated once Díjú again. rẹ nígbà tó You will jókòó. pray this prayer. Wàá gbàdúrà yìí. And the way you pray the prayer Bí a ṣe wá gbà á. will show actually if you want to be free from this trap. Yóò sọ bóyá o fẹ́ bọ́ If you lọ́wọ́ don't pàkúté want yìí. this trap that we are talking about to waste your destiny, Tí o bá fẹ́ kí tàkúté yìí kó mú èèyàn mọ́ say rẹ. anybody Sọ pé ẹnikẹ́ni setting trap for me, tó ń jẹ pàkúté fún mi. anybody Ẹnikẹ́ni setting trap for tó me ń jẹ páńpẹ́ fún in mi. order to waste my life. Láti mú ayé Anybody ìṣòfò. Ẹnikẹ́ni setting trap for me tó ń jẹ páńpẹ́ in fún order mi. to waste my life. fi ayé mi As ṣòfò. I am praying now, Bí mo ṣe ń oh yeah, be gbàdúrà wasted, báyìí, be ẹ wasted, ṣòfò, ẹ be ṣòfò, wasted, ẹ ṣòfò, be wasted, ẹ ṣòfò, be wasted. ẹ ṣòfò. In the name of Jesus. Lórúkọ Jésù. Anybody Ẹnikẹ́ni setting trap for me tó ń jẹ páńpẹ́ as fún I mi. am praying Bí now, mo ṣe ń gbàdúrà oh yeah, be báyìí. wasted, Ẹ máa ṣòfò. be wasted. Ẹ ṣòfò. In the name of Jesus. Lórúkọ Jésù. Anybody that is setting trap for me in order to waste my life, as I am praying now, I command you to be wasted. I command you to be wasted. I command you to be wasted. In the mighty name of Jesus. I command you to be wasted. In the name of Jesus. So shall it be. Bẹ́ẹ̀ ni yóò rí. Jesus' name we pray. Lórúkọ Jésù ni a gbàdúrà. Brethren, Ará. what is another way through which people enter into trap? Ọ̀nà mìíràn ó tún ní àwọn èèyàn ṣáà wọnú pàkúté. What you use your money to buy Ohun tí o fowó rẹ̀ rà ni. and the gifts that you receive from people. Àti irú ẹ̀bùn tó gbà lọ́wọ́ àwọn My ènìyàn. beloved brethren, Olùfẹ́ mi ọ̀wọ́. don't use your money to buy trap. Máa fowó rẹ̀ ra pàkúté. Many people are using their hard-earned money. Ọ̀pọ̀ ló fi owó tí wọ́n ṣiṣẹ́ fún. You see an image in a supermarket. Orí àwòrán kan ní ilé In a ìtajà. supermarket. Nílé ìtajà. You don't know what that signifies. O mọ nǹkan tó túmọ̀ sí. You now bring it to your own house O bá mú lọlé. and it starts giving you problem. Ó bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní wàhálà. Beloved, Olùfẹ́. those gifts that you are receiving from people, Àwọn ẹ̀bùn tó ń gbà látọwọ́ ènìyàn do yẹn. you look at them carefully? Ǹjẹ́ òun farabalẹ̀ Do láti you yẹ̀ pray wọ́n? over them? Ǹjẹ́ òun gbàdúrà lórí wọn? One boy got married. Ọmọkùnrin kan ṣègbéyàwó. Out of the gifts given to him, Lára àwọn ẹ̀bùn tí wọ́n fún un. stove, old stove, not new one. Stóòfù ìdáná. When we epo pípẹ́. open the stove, Tó bá ṣí. everything inside the stove, Ohun gbogbo tó wà nù rẹ̀. very old. Òun ló ti gbó. What does that signify? Kí ló túmọ̀ sí? Brethren, we Olùfẹ́. need to be careful. A nílò láti kíyèsára. The children of Satan, Àwọn ọmọ Sátánì. they know what they are doing. Wọ́n mọ tí wọ́n ń ṣe o. Children of God cannot afford to be Àwọn careless. ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ṣe. And that's why the jáfara. Bible says, Ìdí tí Bíbélì those sọ who fún wa think pé that they àwọn stand, tó lérò pé he said they should take it. Ó ní kí wọ́n kíyèsára. Lest they fall. Kọ́ má bàa ṣubú. You and I will not fall in the name Ìwà of tí èmi Jesus. ò ní ṣubú lórúkọ Jésù. Disobedient unto God Àìgbọràn sí Ọlọ́run. is another way by which people enter trap. Ó jẹ́ ọ̀nà mìíràn tí àwọn èèyàn ṣe ń gbà When you wọnú pàkúté. disobey God, Nígbà tó bá ṣe àìgbọràn when sí God Ọlọ́run. gives you an instruction, Nígbà tó Ọlọ́run bá tó ẹ and sọ́nà. you believe that you are wiser than Tó God. sì lérò pé o gbọ́n ju Ọlọ́run lọ. When you look at the story of the young prophet and the old prophet, Tí a bá wo ìtàn wòlíì kékeré àti God wòlíì gave a àgbà. specific assignment to the old prophet, to Ọlọ́run the young fún prophet. Ọ̀dọ́ wòlíì yìí ní iṣẹ́ kan pàtó. And after carrying out the assignment, Ṣé ó ti ṣe after iṣẹ́ yẹn? carrying out the Nígbà assignment, tó parí iṣẹ́ yẹn, he was on his way going. ó wá ń padà lọ. The Bible recorded it. Akọnubélì. He now stayed under a particular tree. Ó wá dúró lábẹ́ igi He kan. was resting. Ó ń sinmi. Satanic bus stop.
ó jẹ́ ibùdókọ̀ And the Sátánì. old prophet now came Bẹ́ẹ̀ ni àgbà and wòlíì met wáyé. him there. Ó bà He níbẹ̀. said, Angel of God has just spoken to me. Ó ní áńgẹ́lì Ọlọ́run ṣe Oh, bá come sọ̀rọ̀. back and eat and Ó dine. ní padà wá jẹun kó wá. He went back. Ó padà. That was the end of that man. Òpin rẹ̀ Lion devoured the man. Kìnìún pa Beloved, olùfẹ́. disobedient unto God Àìgbọràn sí Ọlọ́run. will make a person to enter into trap. Ó máa mú kéèyàn wọnú pàkúté lọ. Covenants that you are making, covenants. Àwọn àwọn májẹ̀mú tí ò ń dá. Oh, I will marry you. Màá fẹ́ ọ. 15-year-old girl. Ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún. Oh, nothing will separate us in life. Ìṣòhun tí ó yà wá láyé yìí. Oh, I will marry you. Ẹ̀wọ́ ni màá If fẹ́. my parents God say I should not marry, I will marry you. Mo jẹ́rìí pé mo à fẹ́ ọ. And you now begin to lick the blood of one another. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní mú ẹ̀jẹ̀ ara yín. To actually show that even if you travel out, you will marry me. Láti fi hàn pé kódà gan bó bá rìn àjò lọ So sókè let òkun wá us fẹ́. lick our blood. Ó dà ẹ jẹ́ ká mú The ẹ̀jẹ̀ ara wa. covenant has been put in place. Ẹ ti dá májẹ̀mú. Lo and behold, Kíyèsí. such a person may be entering into trap. Irú ẹni bẹ́ẹ̀ lè máa wọnú pàkúté. I am seriously looking at our time. Mo ń wàgò. What are the agendas of the traps of the wicked? Kí wá ní iṣẹ́ pàǹpẹ́ àwọn. What are the agenda? Kí ni iṣẹ́ It is pàǹpẹ́ to àwọn èèyàn? destroy a person. Láti pa èèyàn run ni. To destroy a person. Láti pa ènìyàn kan run. What is the agenda again? Kí tún ni iṣẹ́ wọn? To make you lose your position. Láti mú ẹ sọ ipò rẹ nù. A man was promoted in his place of work. A gbé ọkùnrin kan ga níbi iṣẹ́ Lo rẹ̀. and behold, the wicked gathered. Àwọn ìkẹyìn kóra And jọ. they put a very dangerous material, powder, Wọ́n wá on fi ohun the seat búburú kan sí orí àga fún un. to make the man to lose his position. Kó bàa lè pàdánù ipò yẹn. What are the agenda of the traps of the wicked again? Kí tún ni èròǹgbà àwọn Is to make you lose your belonging. Nítorí kó bàa lè pàdánù àwọn ohun ìní rẹ ni. That which belongs to you. Ohun tí ṣe tiẹ̀ yẹn. They will want you to lose it. Wọ́n fẹ́ kó o sọnù. When you read the story of Ahab and Naboth, Tá a bá ka ìtàn Ahabu àti Nábótì. oh, Ahab was a king. Ahabu jẹ́ He ọba. had so many things, Ọ̀pọ̀lọpọ̀ nǹkan but lónìí. he coveted the vineyard of Naboth. Ṣùgbọ́n ó ṣojú kòkòrò ọgbà àjàrà Nábótì. He wants it by all means. Ó ṣàfẹ́ gbà ní tipa ni. And his wife, that satanic wife, Bẹ́ẹ̀ assisted ni him. ìyàwó rẹ̀ ẹni èṣù yẹn ó ràn án lọ́wọ́. The Bible recorded it. Akọ nínú Bélì. He said 2 men, Wọ́n ní ọkùnrin méjì. children of Belial. Àwọn ọmọ Bélíálì. They now testified. Wọ́n wá They said, jẹ́rìí. we saw it. Wọ́n ní àárín. Say this Naboth. Ọkùnrin He Nábótì. blasphemed against God and Ó man. sọ̀rọ̀ òdì sí Ọlọ́run àti sí ọba. Why? Èyí ṣe. So as to take the possession that Wọ́n bá belongs lè to gba God. ohun tí ṣe ohun ìní ẹ̀ ni. Beloved, Olùfẹ́. what is the agenda of the traps of the wicked again? Kí tún ni àgbékalẹ̀ àti ètò àwọn èèyàn Is to kà make a person to come back to 0 point. láti bá dá èèyàn padà sí ipò òfìfo. To make a person to come back to 0 point. Láti mú kéèyàn padà sí ipò òfìfo ni. When you read Judges chapter 8 verse 24, Nígbà tá a bá ka ìwé onídàájọ́ orí kẹjọ ẹsẹ̀ in the book of kẹrìnlélógún. Judges chapter 8 Ìwé 24, onídàájọ́ orí kẹjọ ẹsẹ̀ kẹrìnlélógún. you will see what happened to Gideon there. A ó rí ohun tó ṣẹlẹ̀ sí Gídíónì níbẹ̀. Gideon that the Bible recorded was a man of valor. Ẹni tí Ọlọ́run pè ní ọkùnrin akọni. Gideon that destroyed the idols of his father's house. Ẹni tó pa gbogbo àwọn òrìṣà ilé A bàbá time rẹ̀. now came in the life of Gideon. Àkókò kan wá dé nínú ayé He rẹ̀. was now collecting the jewelries and the Olúwa earrings gba from the gbogbo ears of the people. Góòlù àti etí etí àwọn And he èèyàn. was making gods for them. Bẹ́ẹ̀ ni ó sì ń fi ṣe òrìṣà fún wọn. Beloved, Olùfẹ́, when they want to take a person back to 0 point, nígbà tí wọ́n bá fẹ́ dáyàn padà sí ipò òfo, they can use the trap. wọ́n lè dẹ páńpẹ́ fún irú ẹni Any bẹ́ẹ̀. power that wants you to fall from grace to grass, Agbára kábàá tó fẹ́ kó o power that wants you to become the tail, tó fẹ́ kó o di ìrù. today by the power of Lónìí God, nípa agbára they Ọlọ́run. shall be roasted by fire. Iná Say yóò they jó shall be wọn run. roasted by Iná fire. yóò yan wọ́n run. In the name of Iná Jesus. yóò yan wọ́n gbẹ lórúkọ Jésù. How will you know? Báwo ló ṣe lè mọ̀? How will you know Báwo ló ṣe lè mọ̀? if you are in the trap of the wicked? Bóyá o wà nínú páńpẹ́ àwọn ọ̀tá. Listen very well at this time. Tẹ́tí dáadáa báyìí o. When you are constantly falling into sin, Tó bá ń ṣubú sí inú ẹ̀ṣẹ̀ nígbà gbogbo. the sin that you do not want to commit, Ẹ̀ṣẹ̀ tí ò fẹ́ dá. when you commit it, Tó bá dá. you will show remorse. Wàá sọ. You will show remorse. Wàá káàánú. You will cry unto the living God. Wàá kígbe sí Ọlọ́run And alààyè. God will say he has forgiven you. Ọlọ́run sì rẹ́ àwọn After adájọ́. some few days, Lẹ́yìn ọjọ́ díẹ̀. the same sin
ẹ̀ṣẹ̀ kan náà you yìí will commit it again. á tún dáa. And when people now ask you why, báyọ̀ bá bí ẹ kí ló you say, I dé. don't know. bá ní mi ò mọ. I don't mi know. ò mọ tó fà á. Brethren, ara it's one of the ways by which to show that you are in a trap. ọ̀kan lára ọ̀nà láti fi hàn pé o wà nínú páńpẹ́ nìyí. When you are making progress in life, nígbà tí o bá ń tẹ̀síwájú láyé. but all of a sudden, ṣùgbọ́n lójijì you come back to square one. o bá tún padà síbi tó ti ń bọ̀. You have been making progress. o ti ń tẹ̀síwájú. People have been congratulating you. àwọn èèyàn kí ẹ kú All of a oríire. sudden, lójijì that progress, ìtẹ̀síwájú yẹn you just drop back again. á bá tún lọ relẹ̀. You get delay in getting married. o dé ipò tí o ti yẹ kó o ṣègbéyàwó tàbí lọ́kọ. You had difficulty in getting married. o ní ètò pé wà á But ṣègbéyàwó. after your marriage now, ìgbọ́n lẹ́yìn ìgbéyàwó few months after marriage, oṣù díẹ̀ lẹ́yìn ìgbéyàwó the partner died. ni ẹnìkejì inú ìgbéyàwó bá kú. It shows that there is a trap in that ó fi life. hàn pé páńpẹ́ wà ní inú ayé bẹ́ẹ̀ ni. You have been looking for a job for years. o ti ń wá iṣẹ́ fún ọjọ́ pípẹ́. All of a sudden, you now get a job. lójijì níṣẹ́ bá dé. They now put you in a high position. wọ́n bá fi ẹ́ sí ipò gíga. Few months after that, oṣù díẹ̀ lẹ́yìn èyí that company collapsed. ni iléeṣẹ́ bá dá. And they sack everybody there. wọ́n bá dá gbogbo èèyàn And you dúró. now become an applicant again. o bá tún bẹ̀rẹ̀ sí ní wáṣẹ́. It shows that that person is in a trap. ó fi hàn pé How ilé will ìfẹ́ you wà nínú know páńpẹ́. again báwo ló tún ṣe lè mọ̀. if you are in the trap of the wicked? bó bá wà nínú páńpẹ́ So that àwọn when it ẹ̀ka is ènìyàn. time for us to pray, tó dẹ̀ tó ń gbà tó bá pàkó láti you gbàdúrà. will know how to pray very well. wàá lè mọ bí a ti ń gbàdúrà dáadáa. Stagnation in life. ìdádúró lójú kan lójú When ní you are ayé. stagnant in life, nígbà tí ẹ bá wà lójú kan nínú ayé. others are moving forward. àwọn èèyàn kù ń tẹ̀síwájú. You are not moving forward. ṣùgbọ́n àwọn ò tẹ̀síwájú. Others are sharing their testimony. àwọn èèyàn ń pín Oh, ẹ̀rí. testimony become a scarce thing in your ní own life. ẹ̀rí bá di ọ̀wọ́n nínú ayé rẹ. When you are building a bungalow for 20 years, nígbà tó bá ń gbé nínú ilé àdágbé kan fún 20 ọdún. you work for government for more than 30 years, ó ṣe fún ìjọba fún ó lé ní you ọdún. cannot show anything. síbẹ̀ kò sí ìkàwọn tó lè tọ́ka sí. It shows that that person is in a trap. ó fi hàn pé irú ẹni bẹ́ẹ̀ wà Brethren, nínú páńpẹ́. when you are seeing yourself in a lower position, nígbà tó bá ń dára ẹni ipò tí ó relẹ̀. you are a master degree holder, ó jẹ́ ẹni tó gba ẹ̀kọ́ gboyè kejì. You have a ilé job. ẹ̀kọ́. oníṣẹ́. you put on tie, ó fi táì you sọ́run. put on your suit, ó gbé aṣọ but in ìpele. your dream, ìgbà nínú àlá. you see yourself cutting grass along the orí ààrẹ roadside. tó ń gé koríko You are lójú cutting ọ̀nà. grass, you are sweeping the floor along the roadside. orí tó ń gbá ilẹ̀ lópòpónà. It's a sign that such life is in ó a jẹ́ trap. àmì wípé irú ayé bẹ́ẹ̀ wà nínú páńpẹ́. Brethren, ara when you are fellowshipping with dead people in the dream, nígbà tí o bá ń bá àwọn òkú ènìyàn rìn nínú ojú àlá. you are having sex with people in the dream, ó ń bá àwọn èèyàn lò pọ̀ lójú àlá. you are seeing your dead relatives in the dream again. orí àwọn ará rẹ tó ti kú lójú àlá. It's a sign that such a life is in a dream. ó jẹ́ àmì wípé irú ayé bẹ́ẹ̀ ó wà nínú páńpẹ́. One of the children of David, ọ̀kan lára àwọn ọmọ dáfídì he was called Amnon. à ń pè ní amónì. He set a very wicked trap for our fierce sister called Tamar. ó dẹ páńpẹ́ kan fún arábìnrin rẹ̀ tí a pè ní. The Bible says he loved her sister. arábìnrin yìí bíbélì sọ fún wa pé ó fẹ́ràn arábìnrin yìí. He loved her sister very well. ó fẹ́ràn rẹ̀ dáadáa. He wanted to have a carnal knowledge of the sister. ó fẹ́ ní ìbáṣepọ̀ He pẹ̀lú had rẹ̀. a very wicked friend ó ní ọ̀rẹ́ kan tó called jẹ́ ìka Jonadab. tí a pè ní jonadabu. And I said, that's not a problem. lẹ́ni ẹ̀yìn ẹ̀ ò lè. You just pretend as if you are sick. wàá kàn ṣe bí ẹni pé ara rẹ̀ ò yá ni. And the sister thought the brother was sick. arábìnrin wa lérò pé ara ọkùnrin òun ò yá lóòótọ́ ni. She did not know that it was ó mọ̀ a pé trap. páńpẹ́ ni. Saul, King Saul, ọba sọ́ọ̀lù. decided to give his daughter, Micah, to David. ó pinnu láti fún ọmọ rẹ̀ obìnrin gẹ́gẹ́ bí aya He fún said, dábìlì. thank God I've been looking for this man. ọ̀pẹ ní fọlọ́n pé mo ti ń wá So ọkùnrin yìí. if my daughter should now become the tọ́mọ wife mi of the obìnrin bá wá man, jẹ́ aya rẹ̀ oh, it's an easy way. yóò rọrùn láti mú. I'm praying for you once again. mò ń gbàdúrà fún ọ lẹ́ẹ̀kan sí. Any trap assigned to swallow you, páńpẹ́ yòówù tá a ti dẹ́ they láti shall gbé ọ. fail over your life in the Yóò name rọrùn of láyé rẹ Jesus. lórúkọ Jésù. Say they shall fail over your life in the name of Yóò rọrùn láyé rẹ Jesus. lórúkọ Jésù. Who can survive the trap of the wicked ta ni ó lè ru páńpẹ́ àwọn ìka ènìyàn in a ló lè time rúlà like this? nírú àkókò tí a wà yìí. Who are those people àwọn ènìyàn wo who can survive the trap of the wicked? ló lè bọ́ lọ́wọ́ páńpẹ́ àwọn ìka ènìyàn. In Psalm 141, nínú orin dáfídì orin ìkọkànléní ogóje. Psalm 141, orin dáfídì ìkọkànléní ogóje. the psalmist says something. Here again, I'm going to read dáfídì sọ kankan níbẹ̀. verse 9 and 10.
Ní ẹsẹ̀ He ìkẹta said, àti keep ìkẹwàá. me from the snare which they have laid for me. Pàmí mọ́ kúrò nínú okùn tí wọ́n dẹ sílẹ̀ fún mi. So, if you want to survive the traps of the wicked, Tí o bá fẹ́ bọ́ lọ́wọ́ páńpẹ́ àwọn ìka ènìyàn. understand that the wicked set trap. Ní òye wípé àwọn ìka ènìyàn. You must know that they set trap. O gbọ́dọ̀ mọ̀ pé wọ́n dẹ. Oh, and when I'm saying the wicked, Nígbà tí a bá sọ nípa oh, àwọn don't ìka think that ènìyàn, people outside, kì í ṣe àwọn tí the wọ́n wà neighbors nísàlẹ̀. too can set trap. Àwọn alábàágbé rẹ̀ Husband can set trap for the wife. Ọkọ lè dẹ páńpẹ́ And fún ìyàwó. the child can set trap for the parent. Bẹ́ẹ̀ ni àwọn òbí lè dẹ páńpẹ́ fún ọmọ. Say, keep me from the snares which they have laid for me, Ó ní pàmí mọ́ kúrò lọ́wọ́ páńpẹ́ tí wọ́n dẹ and the sílẹ̀ fún mi. gins of the workers of iniquity. Àti ìkẹ́kọ̀ọ́ àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. He now hammer it. Ó wá kàn án. When you are saying our prayer, we are praying dangerous prayer. Nígbà tí a bá sọ pé àwọn òbí Some wọn people say, dá why are àdúrà you tó praying léwu. like this? À ń sọ pé, "Ah, kí ló dé Look tí a at ń what dá the àdúrà psalmist tó lórí?" says. Ẹ wo He nǹkan said, tí let the wicked fall into their own nets. jẹ́ kí àwọn ènìyàn búburú kó bọ́ sínú àwọn ara wọn. Somebody has laid a trap for you. Ẹnìkan ti dé You àwọn now sílẹ̀ say, fún ẹ. God say, I should show love. Bíbélì sọ pé ká I ṣe should show love. ká fìfẹ́ hàn. Somebody wants to kill you. Èèyàn fẹ́ pa ẹ́. You have only one child. Ọmọ kan náà ló And ní o. somebody wants to take that child. Ẹnìkan sì fẹ́ pa. You say, God say, I should show love. Ẹni àmà kàn fẹ́ Ọlọ́run ní ká We nífẹ̀ẹ́. need to be wise. Ó dáa kéèyàn gbọ́n. Wisdom is the principal thing. Àti Get ní wisdom ọgbọ́n in tó everything. Ó nínú ohun gbogbo ní He said, ọjọ́. let the wicked fall into their own nets. Jẹ́ kí àwọn èèyàn burúkú ó Why lọ is sínú that àwọn wọn. I wither escape? Nígbà tí èmi bá kọjá lọ. Because when they fall into that their own net, Nígbà tí wọ́n bá bọ́ sínú páńpẹ́ and you wọn. will just escape. Wàá sì bọ́ You will escape out Wà of the bọ́. snare of the fowler. lọ́wọ́ ìkẹ́kọ̀ọ́ àwọn pẹ́yẹpẹ́yẹ. Those of us that are from villages, Àtàwọn láti inú. you know the oko. way we set trap Ẹ mọ bí a ṣe ń dẹ páńpẹ́ for birds. fún àyẹ. We will put a snare. A fi ìkẹ́kọ̀ọ́ a fi We will nǹkan put kan a sí. A snare. fi ìjẹ sí. Something that is Ohun attractive. tí ó fà wọ́n wá. That is what the wicked are using in Ohun these tí days. àwọn ìkẹyàn ń lò lọ́jọ́ Oh, òní. the serpent appeared to Eve. Ejò farahàn. Does God Ó ní says tiẹ̀ báyìí lọ́lọ́run you should not eat of all the Ó ní kẹ́ trees? má jẹ nínú gbogbo èso nú àgbà. Trap. Páńpẹ́. It's a lie. The day you eat, your eyes will be Ó ní open. irọ́ ni ọjọ́ tẹ́ ẹ bá jẹ ojú yóò là. It was a trap. Ó jẹ páńpẹ́. Unfortunately, they enter into that Ó trap. ṣe láàánú pé wọ́n wọnú páńpẹ́ yìí. You and I will not enter into Ìwọ that trap àti in the èmi ò ní name of wọnú Jesus. àwọn yìí lórúkọ So, Jésù. number one category of people Ìsọ̀rí àwọn ènìyàn àkọ́kọ́ that can survive the trap of the wicked in our season. tí ó rè rúlà nínú ìpáńpẹ́ àwọn Those ènìyàn who are truly children of the Most High God. àwọn tó jẹ́ ọmọ Ọlọ́run. Oh, ọ̀gá those that àgùntàn have surrendered the totality of their life. àwọn tó ti yọ̀ǹda gbogbo ayé Those wọn. that have accepted Lord Jesus as their Lord and Àwọn tó Savior. ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó Those gbà that láwọn. when God say move, they move. Àwọn tó Ọlọ́run bá sọ pé ó yá tẹ̀síwájú. When God wọ́n say tẹ̀síwájú. eat, they eat. Wọ́n bá ní Ọlọ́run When ṣe God báyìí. says fast, they fast. Tọ́lọ́run bá ní gbàwẹ̀ wọ́n á Oh, gbàwẹ̀. those that are not serving any other God. Àwọn tí ò sí Ọlọ́run They mìíràn. do not have anything they are leaking Kò again. sí ohunkóhun tí wọ́n tún gbé fún. Brethren, Ara I'm not asking whether you come to church. mi ò sọ pé. I'm bóyá not wá sí asking you for the number of years that you have spent in the church. Mi ò mọ iye ọdún tó ti fi wá sí I'm not ìjọ. saying whether you are a group leader or the position you may be holding in a church. Mi ò sọ pé bóyá o jẹ́ adarí Do you have a tàbí personal kodo. encounter with your maker? Ǹjẹ́ o ní ìbádàpọ̀ ara ẹni Can pẹ̀lú God ẹlẹ́dàá call rẹ? you my child? Ǹjẹ́ Ọlọ́run lè pè é ní ọmọ mi? Number two category of people Ìsọ̀rí ènìyàn kejì that can survive the trap of the wicked in our days. tí wọ́n lè bọ́ lọ́wọ́ páńpẹ́ àwọn ìkà ènìyàn ní They are àkókò wa those yìí. people Àwọn náà ni àwọn that ènìyàn refuses to cooperate and compromise with the devil. tí wọ́n kọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú èṣù. They are not compromising with the devil. Wọn ò gbọ̀jọ̀gẹ́. They are not seeking for satanic alternative. Wọn ò wá ọ̀nà àbáyọ ti Sàtánì. Oh, they are looking for the fruit of the womb. Wọ́n ń wá èso And some ìtinú. people are introducing them to every other Bẹ́ẹ̀ ni thing onírúurú nǹkan làwọn èèyàn fi ń lọ̀ wọ́n. that is contrary to the word of God. Èyí tó tako ọ̀rọ̀ Ọlọ́run. They say, when my time comes, God will remember Àní me. fèmí lẹ́gbàá tó Ọlọ́run bá àkókò mi bá tó Ọlọ́run yóò rántí mi. They don't compromise. Wọn ò They gbọ̀jẹ̀gẹ́. don't compromise with their faith. Wọn ò gbà Anything jẹ̀jẹ̀gẹ́ that is pẹ̀lú against the ìgbàgbọ́ word wọn. of God, they don't do it. Ohunkóhun tó bá tako ọ̀rọ̀ When Ọlọ́run they wọn say ò this ṣe. is money, Wọ́n bá ní owó rèé o. or they say, after money, nko. Lẹ́yìn ẹ̀kọ́. And they say this is woman, take the woman. Wọ́n ní ọba ilé They say what will ọmọbìnrin. come out of the woman. Pé irọ́ o. But some people, when they see money now, Báwọn mìíràn tó bá their rówó. eyes will become wide. Ojú wọn á ràn ní. And before you know it, Kẹ̀tí ó mọ tó ṣẹlẹ̀. they enter into trap. Wọ́n ti wọnú On ìdẹ́kun. your phone,
Somebody said, I have done it, oh. I have done it, oh. 50,000. I just put in 50,000. In less than 24 hours, I've seen the alert. It has multiplied to 100,000. You are not saying quick money, quick money, quick money, quick money. You want quick money. Money you have not worked for. Is that the way God works? I know some people. If they are going along the road and they see 100 naira about 4 or 5. Oh, thank God, God has blessed me today. Is that blessing? It may be a trap. We are living in a dangerous society. More dangerous than before. We need to be very, very careful. Who again can survive the trap of the wicked in a time like this? Those that have committed the entirety of their life to the living God. Everything about their life, their life, their wife, their children, the money they have in bank, they believe it's God that has provided for them. All that they are doing is that they are seeking the kingdom of God. But they know that every other thing they are secondary. Oh, they are not the one that will say, I have arrived, I have arrived, I have arrived. Who told you that you have arrived? Who told you that you have arrived? Brethren, who again can survive the traps of the wicked? They are the ones that will allow the leading of the Holy Spirit. Do you allow the Holy Spirit of God? As you are seated here, Holy Spirit is talking to you. The moment you say, I surrendered my life, a measure of the Holy Spirit has been impacted into your life. Oh, there is nobody here on earth. When he or she does anything that is wrong, he knows. He knows. He's just looking for somebody to tell him. He's looking for somebody to tell him. But those that want to survive the traps of the wicked, when the Holy Spirit of God tells them that this that you are about to do is against my commandment, they will withdraw. But some people will say, I will go ahead and do it. Brethren, who again? Who again that can survive the trap of the wicked in a dangerous season like this? They are the ones. They are the ones that have decided. They have decided to run away from all evil friends. Friends that will not add to you. Friends that will not add to you. Why are you keeping them? Friends, they are not adding to you in any way. Since they have been going with them, you are the one they have been looking on to. And you like it like that. You are following mediocrity. So, if you want to survive the traps of the wicked, there are some friends that you need to do away with. Friends that have more than one wife. Friends that beat their wives. Friends whose wife calls her husband dirty names. You have to run away from them. What are you doing with drunkards? Even drunkards. I'm not even talking of drunkards now. What are you doing with drinkers? Your friends are the ones taking cigarettes. And you will be licking tom-tom. You will be licking tom-tom. So that they will not hear the odor. It should not be heard of you. There are some things that must not be heard of us at all. If we want to survive the traps that the enemy has set. Who again can survive the traps of the enemy? They are the one. They are the one that will allow the living God to guide them. They are the one that will never take any decision unless God directs them. They are the ones
that will sing that song that says, guide me, O thou great Jehovah, pilgrim through this barren land. I am weak, but thou art mighty. Hold me through thy powerful hand. Bread of heaven, bread of heaven, feed me till I want no more. Feed me till I want no more. Is that your song? Do you allow God to guide you? Do you allow God to direct you? This is our month of divine direction. For you to survive this time, you must allow the living of the Holy Spirit. You must allow God to direct you. My beloved brethren, my prayer for you and for myself is that we will never fall into the trap of our enemy. My prayer for you and myself is that the enemy will not determine the end of our life. My prayer for you and for myself is that the enemy will not harvest our life. Shall we all rise to our feet as we pray? You will pray like this. Say, any trap. Are you saying something? Trap of the wicked. Any trap assigned to swallow my portion in life. Catch fire and burn to ashes. Catch fire and burn to ashes. Any trap assigned to catch my portion in life. Catch fire and burn to ashes. Catch fire and burn to ashes. Catch fire and burn to ashes. In the name of Jesus. Any trap assigned for me to swallow my portion, as I am praying now, catch fire, burn to ashes. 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 In the name of Jesus. Any trap assigned to swallow me, assigned to kill me before my time, assigned to trouble my family, as I am praying now, catch fire and burn to ashes. Catch fire and burn to ashes. In the name of Jesus. Catch fire and burn to ashes. In the name of Jesus. In Jesus' name we pray. One of the things that we mentioned that can make a person to enter into trap is the words that comes out of your mouth. The sayings that comes out of your mouth. You will pray like this. Say, oh God, my Father, in your mercy, deliver me from the sayings that can put me into trouble. Say, oh God, my Father, by your mercy, deliver me from the words of my mouth that can put me into trouble. In the name of Jesus. Deliver me, O God. Deliver me, O God. Deliver me, O God, from the words that can put me into trap, that can put me into trouble. In the name of Jesus. Deliver me, O God. Deliver me, O God. Deliver me, O God. Deliver me, O God, from all the sayings, from all the words that can put me into trouble. In the name of Jesus. Yes, my Father, my God, deliver me. Deliver me, deliver me, deliver me, deliver me. Deliver me, O God. Yes, deliver me from all the sayings that can put me into trouble. Anything that I've used my mouth to say that can put me into trouble. In Jesus' name we pray. But then, because of our time,
You will pray the final one. And you will pray like this. When you pray it, I want you to demonstrate it. Say, every trap set for me, set for my children, set for my wife, every trap set for me, set for my family, by the wicked, say by the power of God, I will escape, I will escape, I will escape. In the name of Jesus, every trap that the wicked has set for me and my family, by the power of God, I will escape, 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 I will escape. In the name of Jesus, I will escape. In the name of Jesus, I will escape. In the name of Jesus, yes, by the power of God. Every trap that the wicked has set for me, I will escape. I will escape. I will escape. I will escape. In the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. I pray for you in the name of Jehovah God. By the authority in the name of the one that I am, you shall escape from every satanic ambush. I say you shall escape from every satanic ambush. In the name of Jesus. Any agent of darkness, agent of wickedness, appearing to be your friend, appearing to be your friend, the Lord will expose and disgrace them. Say the Lord will expose and disgrace them. Any Judas, anybody behaving like Judas, dipping hands with you in your blessing, dipping hands with you in your plate of blessing, dipping hands with you in your plate of blessing. Anybody behaving like Judas, dipping hands with you in your plate of blessing, as I am praying now, let that hand of the wicked, let it wither now. Let it wither now. I say let it wither now. In the name of Jesus. In the remaining days of this year, you and your family, you will not enter into the trap of the enemy. You will not enter into the trap of the enemy. I pray for you in the name of Jehovah God. You will not die in the battle of life. You will defeat your enemy. You will defeat your enemy. You will win and you will spoil them. You will win and you will spoil them. You will win and you will spoil them. This week that you are going into, Jehovah God will direct your ways. You will not fall. You will not fail. You will not fall. You will not fail. The testimony that you cannot hide, as you go into this week, let it come upon your life in the name of Jesus. Let it come upon your life in the name of Jesus. So shall it be. Jesus' name we have prayed. You can be seated. Before I drop the microphone, I want to welcome those people that are here for the first time. You are coming to this sanctuary for the first time. You are our friend. We have a way of welcoming our friends. So I don't want you to be shy. So wherever you are seated, just wave your hands. So that our visitation team will locate you. I'm seeing a hand at the back here. I'm seeing another hand here. Do we have anyone up? Let our visitation team locate them. Immediately we share the grace. Just come to the front seat here. Our minister would like to pray more with you. We want to thank each and every one of us. And we want to enjoin us to pick on coming. You will never be disappointed. In the name of Jesus.
Praise the Lord. Praise the Lord. Eke hallelujah. Praise the living Jesus. Ẹ̀yin Jésù olùgbàlà lógo. It is time now to give our Àkókò tó láti fi ọrẹ wa sílẹ̀. offering, our special offering. Ọrẹ ìdámẹ́wàá. Thanksgiving offering. Ohun gbogbo tí a wá fi Very dúpẹ́ fún quickly, let's Ọlọ́run. package them together. Ẹ jẹ́ ká dì papọ̀ báyìí. Let's put them together. Ẹ jẹ́ ká dì sínú àpò ìwé wa. Let's rise up. Ẹ jẹ́ ká dìde dúró. Our Father and our God, we thank you this morning Bàbá wa àti Ọlọ́run wa àwa dúpẹ́ ní ọwọ́ yín ní òwúrọ̀ for this yìí. wonderful opportunity you've offered us A dúpẹ́ fún àǹfààní tí ẹ fi fún wa to be part of this worship. láti jẹ́ alábàápín nínú ìsìn yìí. Our Lord and our Father, accept our thanks for Bàbá wa this àti in the name Ọlọ́run of wa ẹ Jesus. gbọpẹ́ kí ẹ sì gba ìyìn wa. From the plenty you have given unto us, Lord Nínú Jesus, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ti fi fún wa Ọlọ́run wa. your people have come with these ones. Àwa ti wá pẹ̀lú eléyìí. Their tithes, their offerings, special Ọrẹ àti offering. ìdámẹ́wàá. Accept, oh Lord Jesus. Olúwa ẹ gbà wá. Accept our offering, Lord Ẹ Jesus. gba ọrẹ àti ìdámẹ́wàá. Through this offering, Lord Jesus, Nípasẹ̀ ọrẹ yìí Ọlọ́run wa. lift up our work in the mighty name of Ẹ gbé Jesus. iṣẹ́ ọwọ́ wa sókè. Continue to expand the work of our hand in the mighty name Ẹ of bẹ̀rẹ̀ sí ní Jesus. fẹ́ àká wa níbi iṣẹ́ wa. All those dormant virtues that you have planted in our life, Gbogbo àwọn ohun àmúṣọrọ̀ tí ó ti jó dúró tiri nínú ayé wa. that are presently asleep, now. Tó ti sùn fọnfọn Let them báyìí. wake up now in the Olúwa mighty jí name wọn of dìde ní Jesus. orúkọ Jésù. Expand the work of our scope in the name of Ẹ Jesus. fẹ́ àká wa ní orúkọ Jésù. Nínú ọ̀sẹ̀ yìí, bàbá, a gbàdúrà, We pray. ẹ gbé olóore pàdé wa lórúkọ Jésù. Glorify yourself in our lives in Jesus' name. Ẹ kọ orúkọ wa sínú ìwé ìrántí. Write our name in the book of remembrance. Ẹ sì rántí wa sí rere lórúkọ Olúwa. Remember us for good. Àwa oníṣẹ́ ọwọ́, a ó máa rí ṣe lórúkọ Jésù. Father, provide for every one of us in Àwa Jesus' name. oníṣòwò, a ó máa rere ọjà. Provide for our business people in our midst. Àpamọ́wọ́ owó fún gbogbo wa. Father, provide for us Àwa abundantly. oníṣẹ́ ọba. All the government Ọkọ workers, ọba, àdá ọba kò ní sáwà lẹ́sẹ̀ lórúkọ Jésù. God will be with them. Àwọn ọmọléèwé, All the students, ọgbọ́n Ọlọ́run láti òkè wá. God will give them divine wisdom, Yóò jẹ́ tiwa gẹ́gẹ́ bí knowledge, and ìjọba Sólómọ́nì understanding in lórúkọ Olúwa. Jesus' name. Ògo ni forúkọ ọmọ yín. Glory be to the name of the Àwa Lord. àgbẹ̀, Farmers, òjò ìbùkún yóò máa rọ̀ sórí ire God wa. will shower the rain of blessing upon us there in Ó Jesus' ti rí name. bẹ́ẹ̀ lórúkọ Jésù. It's so in Jesus' Bẹ́ẹ̀ ni name. kó rí. Amen. Lórúkọ Ó ti rí bẹ́ẹ̀. It Jésù is so in Kristi, Jesus' òun ni mighty name. àgbàdúrà. In Jesus' mighty name it is done. Let us drop our Ẹ jẹ́ ká offering, fi our ọrẹ wa tithe. sílẹ̀. Let's be seated. Ẹ jẹ́ kí á jókòó. We say good morning, ma, good morning, sons. A once sọ wípé again. ẹ káàárọ̀ mà ẹ káàárọ̀ sà. We welcome all of us to A kí Divine gbogbo Bible yín káàbọ̀ sínú service ìsìn this ti morning. òwúrọ̀ yìí. This is Divine Bible Church, Èyí ni Bíbélì gíga ti Ọlọ́run. where holiness is foremost, Níbi tí a ti ń gbé ìwà mímọ́ lékè. and where Christians are raised to know God, Níbi tí a ti ń gbé Kìrìsìtẹ́nì ìdìde láti mọ Ọlọ́run. His word and His power, Láti mọ ọ̀rọ̀ Ọlọ́run. in fulfilling their divine destiny, Láti mọ ọgbọ́n rẹ̀ àti láti mú And lo èyí láti manifesting gbé. the wisdom, manifesting the wisdom, Láti mú àyànmọ́ wọn ṣẹ láti fi ọgbọ́n Ọlọ́run hàn. greatness, Ní títóbi Ọlọ́run. and the power of Àti Almighty agbára God Ọlọ́run in their Elédùmarè. life. The program, the service we are rounding up now, Ìsìn tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí is tí a our fẹ́ regular parí. Sunday family worship, Ó jẹ́ ìsìn mọ̀lẹ́bí wa ti ọjọ́ ìsinmi. which comes up every Sunday by Tó máa ń wáyé ní gbogbo ọjọ́ 8 Sunday o'clock in the morning. ní aago 8 àárọ̀. We have other services lined A up. tún ní during àwọn the ìsìn mìíràn ní àárín ọ̀sẹ̀. week. On Tuesday, we have a Ní Bible gbogbo study here, Tuesday a máa wà lẹ́jì nínú ọ̀rọ̀ Ọlọ́run. and the time is Ní aago 5:30 ìrọ̀lẹ́ 5:30 p.m. in the evening. ní ìrọ̀lẹ́. We equally have a revival service Bákan náà a máa ní wákàtí sọjí wa ní ọjọ́ every Thursday. same time, 5:30. Ní wákàtí kan náà nírọ̀lẹ́. Praise the Lord. Ẹ̀yin We Olúwa. still want to encourage us to keep on joining our GS prayer program every night by 12 midnight. À ń rọ gbogbo wa wípé kí a máa darapọ̀ mọ́ ìsìn àdúrà tí adarí ìwà àgbà ń ṣe fún wa nínú fọ́nrán ní gbogbo aago 12. Under the theme, let us pray.
ẹ jẹ́ ká tó máa kọ tá a sọ wípé ẹ jẹ́ kí á gbàdúrà. Yes, if you are not part of that prayer tí ó program, bá jẹ́ wípé ẹ jẹ́ alábàápín nínú ètò àdúrà just yìí, look at the back of your ẹ kàn wo bulletin. ẹ̀yìn ìwé pélébé tí a máa ń fi fún wa yẹn. We have a telephone number there, A ní ẹ̀rọ alágbèéká nọ́mbà ẹ̀rọ alágbèéká níbẹ̀, which you can use to join èyí tí the o máa platform. tẹ tí o fi máa so pọ̀ mọ́ àdúrà yẹn. We want to encourage us to also to keep on listening to Divine Half Hours on Gbogbo radio. wa là ń gbé nígbọ̀wọ́ wípé kí ẹ jọ̀wọ́ kí ẹ máa fetí sí àwọn iṣẹ́ ìránṣẹ́ bàbá wa nínú Olúwa nínú ètò rédíò. It comes up every Sunday, Ó máa wáyé ní gbogbo night, Sunday 7:30 p.m. ní to aago 8 méje àbọ̀ ìrọ̀lẹ́ on FM studio ní FM studio. 88.5, and on Friday, Ní ọjọ́ Friday same time